Let's close our eyes as we pray. Ẹ jẹ́ ká di ojú wa bí a ti ń gbàdúrà. Father, we thank you. Bàbá wa dúpẹ́ nítorí. We have dedicated this time to you. Àkókò yìí la yà sọ́tọ̀ fún yín. So we pray you will take this time and shower your blessings upon the people in Jesus' name. Nítorí náà Olúwa gbàdúrà pé kí ẹ lu àkókò yìí láti tú ìbùkún yín jáde lé àwọn èèyàn yín lórí ní orúkọ Jésù. We pray that those who are strange to the grace of God will enter into the grace of God. A gbàdúrà wípé àwọn tí wọ́n jẹ́ àjèjì sí orí ọ̀fẹ́ Ọlọ́run yóò wọ. And we pray that children of God who have gone into the territory of the devil and they are oppressed and they are afflicted, I pray, O Lord, you bring them out of the territory of the devil and break the yoke in their lives in Jesus' name. Olúwa, mo sì ń gbàdúrà fún àwọn ọmọ Ọlọ́run tí wọ́n ti ṣáko kúrò ní ibi tí ó yẹ kí wọ́n wà lọ sí agbègbè ti ọ̀tá, tí wọ́n sì ń bẹ lábẹ́ ìdálóró àti ìjẹgàbalẹ̀ lórí ti Sàtánì. Lónìí Olúwa, ẹ fà wọ́n wá sí ọ̀dọ̀ ara yín. Ẹja àjàgà náà kẹ sì sanwó di òmìnira ní orúkọ Jésù. In Jesus' name we pray. Ní orúkọ Jésù ni a gbàdúrà. In the first epistle of John. Nínú Epístélì Ìkíní ti Jòhánù. Chapter 3 and verse 8. Orí kẹta ẹsẹ̀ ìkeje. First John chapter 3 verse 8. Jòhánù Ìkíní orí kẹta ẹsẹ̀ ìkeje. He that committed sin is of the devil. Ẹni tí ó bá ń dẹ́ṣẹ̀ ti èṣù ni. For the devil sinned from the beginning. Ní ẹsẹ̀ ìkẹjọ nítorí láti àtètè kọ́ ṣe ni èṣù ti ń dẹ́ṣẹ̀. For this purpose was the Son of God manifested that he might destroy the works of the devil. Nítorí èyí ni ọmọ Ọlọ́run ṣe farahàn kí ó lè fa iṣẹ́ èṣù run. That the Son of God was manifested. Ọmọ Ọlọ́run farahàn. That he might destroy the works of the devil. Kí ó lè pa iṣẹ́ èṣù run. Today I want to speak on this important subject of destroying the works of the devil. Lónìí, mo fẹ́ sọ̀rọ̀ lórí kókó pàtàkì yìí tí mo pè ní pípa iṣẹ́ èṣù run. The devil is active and operative all over the world. Káàkiri àgbáyé ni a ti rí èṣù tó kún fún ojúṣe. There is no family that does not know the pain of the work of the devil. Kò sí ẹbí kankan tí kò mọ ìrora iṣẹ́ èṣù. There is no village that does not know the burden of the work of the devil. Bẹ́ẹ̀ni kò sí abúlé kankan tí kò mọ ẹrù wíwo iṣẹ́ èṣù bó ti lágbára tó. There is no man, there is no woman that does not know the heavy yoke of the work of the devil. Kò sí ọkùnrin kan, bẹ́ẹ̀ni kò sí obìnrin kan tí kò mọ bí iṣẹ́ èṣù ti wúwo tó lórí ayé o. In the day and in the night there are people that are under that heavy yoke. Lọ́sàn-án àti lóru àwọn èèyàn kan wà tí wọ́n ń bẹ lábẹ́ àjàgà ńlá yìí. And the people of the world have tried. Àwọn ènìyàn ayé sì ti gbìyànjú. Wanting to deliver themselves from the hand of the devil. Wọ́n fẹ́ dára wọn nídè kúrò lọ́wọ́ èṣù. Wanting the work of the devil to be destroyed in their lives. Wọ́n fẹ́ ká pa iṣẹ́ èṣù run nínú ayé wọn. But the pity is they are not able to deliver themselves. Ṣùgbọ́n tó ṣe ní láàánú ni pé wọn ò lè gbára wọn là. Until the Lord Jesus Christ came. Títí di ìgbà tí Jésù Kristo Olúwa fi dé. And then the Bible tells us. Bíbélì wa sọ fún wa. The reason and the purpose why the Son of God came. Ìdí àti ète ohun tó mú kí ọmọ Ọlọ́run wá gan. He said for this purpose the Son of God was manifested. Ó ní nítorí èyí ni ọmọ Ọlọ́run ṣe farahàn. That he might destroy the works of the devil. Kí ó lè pa iṣẹ́ èṣù run. If somebody says he knows Christ. Bí ẹnìkan bá wí pé òun mọ Kristi. And the works of the devil are not destroyed in his life. Kí a kò sì pa iṣẹ́ èṣù run nínú ayé. The purpose for the manifestation of Christ has not been fulfilled. Ìdí tí Kristi fi farahàn kò tí ì di mímú ṣẹ. If somebody says he's a Christian. Bí ẹnìkan bá wí pé Kristẹni ló ń jẹ́. And the works of the devil are multiplying in his life and family. Ṣùgbọ́n síbẹ̀ tó jẹ́ pé ṣe ni iṣẹ́ èṣù ń bí sí tó ń pọ̀ sí nínú ayé àti ẹbí rẹ̀. The purpose for the coming of Christ has not been fulfilled. Ìdí tí Kristi fi wá sáyé kò tí ì di mímú ṣẹ. If there's somebody says he's in a church. Bí ẹnìkan bá wí pé òun wà nínú ìjọ kan. And in that church, instead of destroying the works of the devil, they are acquiring more of the work of the devil. Tí ó sì jẹ́ pé nínú ìjọ náà dípò kí wọ́n máa pa iṣẹ́ èṣù run. Ṣe ni wọ́n ń fà á mọ́ra tí wọ́n gba iṣẹ́ èṣù náà mọ́ra sí. It means they do not know the purpose of the coming of Christ. Ó túmọ̀ sí pé wọn kò mọ ìdí tí Jésù Kristi fi wá. It says for this purpose. Ó ní nítorí èyí. The Son of God was manifested. Ni ọmọ Ọlọ́run ṣe farahàn. That he might destroy the works of the devil. Kí ó lè pa iṣẹ́ èṣù run. Whenever we want to destroy something. Nígbàkúgbà tá a bá fẹ́ pa nǹkan run. That is ordinary things in the world. Èyí ni pé àwọn nǹkan lásán nínú ayé. There are many different ways of destroying them. Oríṣiríṣi ọ̀nà ni a lè gbà pa wọ́n run. There are little things that an ordinary match, you can strike the match, light the fire and simply destroy that thing. Àwọn nǹkan kéékèèké wà tó jẹ́ pé o lè ṣáná.
And there are other things that you can easily destroy with some little methods. But there are things that are so big and so terrific and terrifying that little efforts will not be able to destroy them. The works of the devil are so terrible that there is no power on earth that can destroy them. There is no wisdom of man that will destroy them. There is no energy, no scientific knowledge that will destroy them. And there is no occultic power that can destroy the powers of Satan. Only the Son of God, Jesus Christ, our Savior and Redeemer. He is the one that was manifested so that he will destroy the works of the devil. When we talk about the works of the devil, what are the works of the devil? You will know if you are a reader of the Bible that sin came into the world through the deceit of Satan, through the serpent. And so sin is the work of the devil. You also know that sickness is the work of the devil. All the hospitals in the world are trying to eradicate sickness from the midst of the people. But the more they try, the more people are getting sick. They get free from one, they get into another. Sickness is also the work of the devil. You will know that there are oppressions and afflictions in the lives of people. There are people that want to make progress in life. There is always a hindrance, there is always a blockage. These hindrances and blockages are the works of the devil as well. There are people that are suffering under some mysterious power. It may be that they're old enough to get married, there's no way to get married. It may be that their body appears completely alright and possibility of having a child. These things are the works of the devil. Also, sometimes you will find that there are mysterious occasions of death in families. And people will say, we don't understand. In this family, when they are getting to this age to begin to start something, to lay foundation of a house, or to get married, or to do something good, death will come. And so that kind of death is a work of the devil. Let me show you from scripture. In Luke chapter 13. Luke chapter 13, reading from verse 11. And behold, there was a woman which had a spirit of infirmity 18 years and was bowed together and could in no wise lift up herself. Sikiyesi obinrin kan wa nibe ti o ni emi ailera lati odun 18 wa. Here we are told the problem in the body of this woman had been for 18 years. Look at verse 16. Ought not this woman, being a daughter of Abraham, whom Satan has bound, lo, these 18 years be loosed from this infirmity on the Sabbath day? Ko si ye ki a tu obinrin yi ti se omobinrin Abraham sile ni ide yi ni ojo isinmi. Jesus said all that had happened to that woman for those 18 years, the infirmity, the sickness, the pain, the deformity, it was the work of the devil. Aisana,
aruna ara re ti satani ti lo ni lokulo ise isu ni. So you can see that sicknesses can be the works of the devil. O wa le ri ni pe aisan le je ise isu. Deformity can be the work of the devil. Pe ki eniyan di abirun ise isu ni. Mental problem can be the work of the devil. Awon opolo pelu le je ise isu. Affliction can be the work of the devil. Idaloro le je ise isu. Long standing pain and suffering can be the work of the devil. Irora ati ijiya ojo pipe le je ise isu. And human beings cannot destroy the works of the devil. Eniyan for the Son of God was manifested that he might destroy the works of the devil. Whenever the Lord is calling you, wanting you to come to him, it is so that he will be manifested in your life and the works of the devil in your life will be destroyed. I also told you of mysterious hindrances, and I told you it is the work of the devil. In 1 Thessalonians chapter 2, 1 Thessalonians chapter 2, verse 18, wherefore we would have come unto you, even I, Paul, once and again, but Satan hindered all. Paul the apostle knew it was hindrance from the devil. Paul apostle ni mo wi pe idena lati odo satani ni. He had a good thing to go and do in Thessalonica. O ni orere lokan lati lo se ni Thessalonica. But that good thing was hindered by the devil. Sugbon orere to fa se yi ni satani de lona. He knew it was the devil because he was an apostle. He had the revelation. O mo pe satani ni tori pe apostle lo nsoro ni yo si ni ifihan lati odo Olorun. There are some people that do not know that the hindrances of their lives, the lack of progress, the blockages on their way is the work of the devil. Awon miran wa ti won ko mo wi pe awon idiwo ati idena ninu aye won aile tesiwaju aile mo ki owo yo koja ori ise isu ni. They will say it's because of the economy. Wani a eto oro aje orilede wa lo fa. They will say maybe that is not my luck. Wani boya ki ise ayan mo mi ni. They will say maybe that is not my own way. Wani boya eleyi ki ise ona mi ni. They will say maybe that is not God's time. Wani boya ko ti takoko Olorun ni. They will not know that all these mysterious blockages and handicaps and hindrances in their lives, they are coming from the devil. In Job chapter 1. Job chapter 1. Verse 9. Then Satan answered the Lord and said, us, Job fear God for naught? Nigba na ni Satan da Oluwa lo wi pe Job abere Oluwa ni asan bi. Then in verse 12. Ni ese kejila. The latter part of verse 12. Nipa to kain ni ese ikejila. So Satan went forth from the presence of the Lord. Then ni Satan jade lo kuro ni waju Oluwa. And there was a day when his sons and daughters were eating and drinking wine in their eldest brother's house. O si di ojo kan nigba ti awon omo re okunrin ati obirin je ti won mu oti wine ninu ile egbon won okunrin. And there came a messenger unto Job and said, the oxen were plowing and the asses feeding beside them. O nse kan si to Job wa wi pe awon oda malu ntule awon ketekete si nje ni eba won. And the Sabians fell upon them and took them away. Yea, they have slain the servants with the edge of the sword. I only am escaped to tell thee. Awon ara Saba si kolu won, won si nko won lo pelu pelu won ti fi dasa awon iranse pa. Many things that the people came to report to Job. The calamity over his children. The calamity on the field. The calamity on his servants. The calamity on his animals. The calamity on the work of his hands. Everything was done by Satan. Satan lo se gbogbo re latoke dele. In chapter 2 verse 7. Ninu ori keji, ese ikeje. So went Satan from the presence of the Lord and smote Job with sore boils from the sole of his foot unto his crown. Then ni Satan jade lo kuro ni waju Oluwa, o si so Job ni owo kikan kikan lati atelese re lo de atari re. And here we find the sickness coming mysteriously. Ni laturi aisan to wa lona to se ni ni kayefi. Calamity on the field, calamity on the farm, calamity in the house of the children, calamity among the servants, calamity on the work of his hand, calamity now came upon his own body. Ajalu wa npe ara won nran nise ninu aye re. Ajalu ni papa, ajalu ninu oko, ajalu ninu ebi, ajalu lori omo, ajalu lori eran osin.
àjálù náà tó wá sórí ohun tìkálà rẹ̀ nípa ìsàn. Remember when it was the case of Paul, Paul says Satan hindered us. Rántí pé ní àkókò ti Paul, Paul mọ̀ wípé Sátani ló dè wá ní ọ̀nà. Because Paul was an apostle. Nítorí pé Paul jẹ́ apostle. He knew the revelation of God. Ó ní ìfihàn láti ọ̀dọ̀ Ọlọ́run. He knew it was the work of the devil. Ó mọ̀ pé iṣẹ́ ìṣúlélé yìí. Job was not an apostle. Ṣùgbọ́n Job kìí ṣe apostle. Job was not a prophet. Job kìí ṣe wòlíì. He did not know it was Satan. Kò mọ̀ pé Sátani. He said, "The Lord has given and the Lord has taken away. Blessed be His holy name." Ó ní Olúwa fi fún ni Olúwa sì gbà lọ, ìbùkún ni orúkọ Olúwa. But the apostle makes us to know it is the work of the devil. Ṣùgbọ́n apostle ni jẹ́ ká mọ̀ pé iṣẹ́ ìṣù ni. In Hebrews chapter 2. Nínú Hebrew orí kejì. Hebrews chapter 2. Hebrew orí kejì. Reading from verse 14. Ẹsẹ̀ ìkẹrìnlá. It says, "For as much then as the children are partakers of flesh and blood, He himself also likewise took part of the same, that through death he might destroy him that had the power of death, that is the devil." Ǹjẹ́ níwọ̀n bí àwọn ọmọ ti ṣe alábàápín ara òun ẹ̀jẹ̀, bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni òun pẹ̀lú sì ṣe alábàápín nínú ọ̀kan náà, kí ó lè ti ipa ikú pa ẹni tí ó ní agbára ikú run. Èyí ni ní èṣù. Here we have another revelation. Ní ìlàtún ní rí ìfihàn mìíràn. That it is the devil that had the power of death. Pé èṣù ni ẹni tó ní agbára ikú. He causes death of children. Òun ló ń fi ikú pa àwọn ọmọdé. He causes death of husband or wife. Òun ló ń fi ikú pa ọkọ tàbí aya láìtọ́jọ́. He causes the death of the one that should be taking care of you. Òun ló ń fi ikú pa ẹni tí ìbá máa ṣètọ́jú rẹ. But he said Jesus Christ came. Ṣùgbọ́n sọ fún wa pé Jésù Kristì wá. That he may destroy him that had the power of death. Who is that one that had the power of death? That is the devil. Kí ó lè ti pa ikú pa ẹni tó ní agbára ikú run. Tanẹni náà tó sì ní agbára ikú, òun ní èṣù. In verse 15. Ní ẹsẹ̀ ìkẹẹ̀dógún. And deliver them who through the fear of death were all their lifetime subject to bondage. Kí ó sì lè gba gbogbo àwọn tí ó ti torí ìbẹ̀rù ikú wà lábẹ́ ìdè lọ́jọ́ ayé wọn gbogbo. It tells us there that there are people that subject themselves to bondage under the devil. Níbẹ̀ ló wọ́n sọ fún wa pé àwọn kan wà tí wọ́n ti fara wọn sínú ìdè lábẹ́ èṣù. You can see from those passages I have read. O lè rí láti inú àwọn ẹsẹ̀ tí mo ti kà wọ̀nyí. Sin is a work of the devil. Ẹ̀ṣẹ̀ jẹ́ iṣẹ́ èṣù. Sickness in all forms work of the devil. Àìsàn ní onírúurú ọ̀nà tó lè gbà jáde iṣẹ́ èṣù ni. Satanic spiritual attack and oppression in all its forms the work of the devil. Àwọn ìkọlùkọgbà àti ìdálóró Sátani lọ́nà tó lè gbà yọjú iṣẹ́ èṣù ni. And now we are told that it is the Son of God. Báyà wa sọ fún wa pé ọmọ Ọlọ́run ni. That can deliver. Nìkan ló lè dání dè. That can destroy. Tó lè pa iṣẹ́ èṣù run. All the works of the devil. Tó lè pa gbogbo iṣẹ́ èṣù run. This is what the scripture tells. In John chapter 10. Nínú Jòhánù orí kẹwàá. John chapter 10. Jòhánù orí kẹwàá. From verse 10. Láti ẹsẹ̀ ìkẹwàá. The thief cometh not but for to steal and to kill and to destroy. O lè kì í wá bí kò ṣe láti jalè àti láti pa àti láti parun. I am come that they might have life and that they might have it more abundantly. Èmi wá kí wọn kí ó lè ní ìyà ni kí wọ́n lè ní lọ́pọ̀lọpọ̀. That is telling us the purpose why Jesus came. Èyí ń sọ fún wa nípa ìdí tí Jésù Kristì fi wá. Is to deliver you from death. Láti dá onídè kúrò lọ́wọ́ ikú ni. Is to deliver you from sin. Láti dá onídè kúrò lọ́wọ́ ẹ̀ṣẹ̀. Is to give you eternal life. Láti fún ọ ní ìyè àìnípa ẹ̀kọ́. Is to give you abundant life. Láti fún ọ ní ìyè lọ́pọ̀lọpọ̀. I am come that they might have life. Èmi wá kí wọ́n lè ní ìyè. That they might have it more abundantly. Àní kí wọ́n lè ní lọ́pọ̀lọpọ̀. So you see it is the work of Christ. Ó wá rí pé iṣẹ́ Kristì ni. To destroy the works of the devil. Láti pa gbogbo iṣẹ́ ìṣòro. Acts chapter 10. Iṣẹ́ àwọn Apostle orí kẹwàá. From verse 38. Láti ẹsẹ̀ kejìdínlógójì. Acts chapter 10 verse 38. Iṣẹ́ àwọn apostle orí kẹwàá ẹsẹ̀ kejìdínlógójì. How God anointed Jesus of Nazareth with the Holy Ghost and power. Àní Jésù ti Násárẹ́tì bí Ọlọ́run ti dẹ̀ ní mímọ̀ àti agbára lé e lórí. Who went about doing good and healing all that were oppressed of the devil, for God was with him. Ẹni tí ó ń kiri ṣe oore. Ń ṣe dídá ara gbogbo àwọn tí èṣù sì ń pọ́n lójú nítorí Ọlọ́run wà pẹ̀lú rẹ̀. The devil brought sickness. Èṣù ló mú àìsàn wá. He brought oppression. Ó ló mú ìdálóró wá. He brought affliction. Ó ló mú ìpọ́njú wá. He brought curses and evil. Ó ló mú ègún àti ibi wá sórí ènìyàn. He brought mysterious death. Ó ló mú ikú àbàmì tó ṣe ní ní kàyéfì wá. Then
Christ is able to heal all that are oppressed of the devil. Acts chapter 26. Verse 18. To open their eyes and to turn them from darkness to light. And from the power of Satan unto God. If you are going to be delivered from the power of Satan, you will need to turn unto God, that they may receive forgiveness of sins and an inheritance among them which are sanctified by faith that is in Christ. You see, the faith is to be in Christ. It was Christ talking to Paul. And when he said, faith in me, it was Christ saying, faith in me, faith in Christ. And so if you are going to have all the works of the devil to be destroyed, you must turn unto the Lord. He talks right there of turning you from the power of Satan, turning you to God. Let me ask you a question. How can all the work of the devil be destroyed in your life? How can all the works of Satan be removed from your life? How can you be totally free? Number one, there is repentance. There are some people that say, alright, if Jesus has come to destroy the works of the devil, why is it we see the works of the devil on the street? We see the works of the devil in every village. We see the works of the devil in families. We see the works of the devil on church goers. We see the works of the devil in men and women. Jesus came to destroy the works of the devil. But the number one thing in your life will be that you yourself will repair, and you will renounce the works of the devil. If you love Satan, if you embrace the work of the devil, if you enjoy the deeds of darkness, if you are married to the devil, if you are adoring and worshipping the idols and thereby worshipping the devil, if you turn your back on Christ, then it will not destroy the works of the devil in your life. The number one thing is repentance. Acts chapter 19, from verse 13. Then certain of the vagabond Jews exorcists took upon them to call over them which are evil spirits the name of the Lord Jesus, saying, we adjure you by Jesus whom Paul preacheth. Ṣùgbọ́n àwọn Júù kan aláìrìn kiri alẹ́mí èṣù jáde dáwọ́lé ní àdábọ́wọ́ ara wọn láti pe orúkọ Jésù Olúwa sí àwọn tí ó ní ẹ̀mí búburú wípé àwa fi orúkọ Jésù ti Pọ́ọ̀lù wá sùfin yín bú. There were 7 sons of one Sceva, a Jew, and chief of the priests, who did so. Àwọn méje kan sì wà, ọmọ ẹnìkan tí a ń pè ní Sceva, Jew, àti olórí kan nínú àwọn àlùfáà tí wọ́n ṣe bẹ́ẹ̀. And the evil spirit answered and said, Jesus I know and Paul I know, but who are you? Ẹ̀mí búburú náà sì dáhùn, ó ní, Jésù èmi mọ̀, Pọ́ọ̀lù èmi sì mọ̀, ṣùgbọ́n ta ni ẹ̀yin? And the man in whom the evil spirit was leaped on them and overcame them and prevailed against them, so that they fled out of that house naked and wounded. Nígbà tí ọkùnrin tí ẹ̀mí búburú wà lára rẹ̀ sì fò mọ́ wọn, ó pakọ mọ́ wọn, ó borí wọn. You see, these people had not repented. And they were hearing the works of the devil can be destroyed. The power of the devil can be subdued. The activities of the devil can be obliterated, eradicated. And all the influences of the devil can be stalled. And so they wanted to
try. They did not know that repentance is number one. And as you are there today, you want the works of the devil to be destroyed in your life. You want to be free from the heavy yoke of the devil in your family. The number one thing is repentance. Then you also renounce the works of the devil. In verse 18, and many that believed came and confessed and showed their deeds. Many of them also which used curious eyes brought their books together and burnt them before all men. That means that if you have any property of the devil, any property of occultism, any juju or any idol, materials of witchcraft and sorcery, the instruments of familiar spirits or any evil thing, any material of secret society, you will remove them from your life, from your house, you will burn them, you will carry them out, it will not stay with you, you will go and destroy them. We don't carry Bible and the soap from the herbalist and put them together and say, I will use Bible, I will use the black soap, everything will work together. You will abandon the things that are coming from the devil. We don't have one leg in the church and one leg in the secret society. All those evil things that belong to the devil, that belong to occultism, that belong to any place where they are not worshipping God in spirit and in truth, you will abandon them. Therefore, you will repent of your sin. If there is immorality, you will repent of immorality. So, number one thing is that you will repent of your sin if you want the works of the devil to be destroyed. Number two is holiness. Holiness. The people that can destroy the works of the devil are the people who have been sanctified, who have been made holy, who have been cleansed in the blood of the Lamb. Backsliders cannot confront the devil. The people that are going back to their vomit cannot overcome the devil. The people that are practicing secret sin, they cannot overcome the work of the devil. But the people who are holy, you will remember whenever the evil spirit saw Jesus Christ, they will say, we know thee, thou art the Holy One of Israel. The nature of holiness, the purity and holiness, the righteousness and holiness that was in the Lord Jesus Christ made him to have authority and power over all the works of the devil. Liars do not have power over the devil. Hypocrites do not have power over the devil. The people that are sinning in secret, they don't have power over the devil. The people that are not faithful to their wives are going to other women, they don't have power over the devil. The one that are drinking and smoking in secret, they cannot destroy the works of the devil. They are going to have power over the devil. Now from this very day, the devil will see you and run. Jesus will see you and run. All the powers of Satan will come near. Once they know that you are there, they will go away. Holiness must be central in your life. Psalm 66. Psalm 66 from verse 16.
Come and hear all ye that fear God, and I will declare what he has done for my soul. I cried unto him with my mouth, and he was extolled with my tongue. If I regard iniquity in my heart, the Lord will not hear me. But verily the Lord has heard me. He has attended to the voice of my prayer. Blessed be God which has not turned away my prayer nor his mercy from me. The center that the man there is talking about his holiness. He said, no iniquity in my hand. No iniquity in my heart. No iniquity in my thoughts. No iniquity in my planning. No iniquity in the secret. If I had regarded iniquity in my heart, the Lord would not have heard me. But because there is no iniquity, not in my family, not in my heart, not in my hand, not in my life, that's why the Lord has had me and given me the victory. Number 3, the name of Jesus. Oruko Jesu. The name of Jesus. Oruko Jesu. The name of Jesus. Oruko Jesu. Mark chapter 16 verse 17. Marku ori kerin din logun ese keta din logun. These signs shall follow them that believe. Ami wonyi ni yo si ma ba won ti o gbagbo lo. In my name they shall cast out devils. Ni oruko mi ni won ba le awon emi esu jade. They shall speak with new tongues. Won si ma fi ede titun soro. They shall take off serpents, and if they drink any deadly thing it shall not hurt them. Won si ma gbe ejo lowo bi won ba si mu okun ti o ni oroki yo pa won lara rara. They shall lay hands on the sick and they shall recover. Won gbe owo le awon olokoro ara won. What makes us to be able to destroy sickness, which is the work of the devil? What makes us to be able to cast out devils, the demons that are messengers of Satan? What makes us to have authority over mysterious death? What makes us to tell the devil to park his load and go? Because of the name of Jesus. But you can see the name of Jesus is not powerful in the mouth of a sinner. I read it to you, the vagabonds, those who have not been born again, who went to cast out devils by the name of Jesus whom Paul preached. The name was not powerful in their mouth. Àwọn ọmọ Skepa méje tí wọ́n ń ṣe ní àdàbọ̀ ara wọn láti máa fi orúkọ Jésù lé Paul wá sùlé ẹ̀mẹ́sì jáde kò lágbára lẹ́nu wọn. But you can see that when you are born again, mo lè rí pé nígbà tó bá dà tún bí, when there is no sin in your life, nígbà tí kò bá sí ẹ̀ṣẹ̀ kankan nínú ayé rẹ, when you are free from sin, nígbà tó bá ti bọ́ lọ́wọ́ ẹ̀ṣẹ̀ pátápátá, whether you are in the church or at home, anywhere you are, you do not continue to do those evil things anymore. Bóyá o wà nínú ìjọ ni o tàbí o wà nínú ilé, níbikíbi tó wù kó lè wà, o tẹ̀síwájú nínú ìwà ibi mọ́. The name of Jesus will be mighty in your mouth. Orúkọ Jésù yóò lágbára lẹ́nu rẹ. For the blood of Jesus. The blood of Jesus. You know the Bible says, when I see the blood, I will pass over you. And the destroyer will not be able to enter into your house. The destroyer will not be able to kill your firstborn. It is the blood of Jesus that makes a hedge around us today. It is the blood of Jesus that gives us protection today. It is the blood of Jesus that gives us that protection in the night today. Revelation chapter 12 verse 11. And they overcame him by the blood of the Lamb and by the word of their testimony, and they loved not their lives unto the dead. If you are born again, you are washed in the blood of the Lamb. And as you are washed in the blood of the Lamb, you know the power, you know the security in the blood of the Lamb.
agbara ati abo tin be ninu ejodo agutan na. Number 5, the word of God. Ikaru oro Olorun. You see, the devil will try to come. O mo esu yo gbiyanju lati wa. But he is a defeated foe. Sugbo tata ati segun re ni. Once you have the word of God. Ni won gba to ba ni oro Olorun. You remember that Jesus overcame the devil by saying it is written. O si ranti pe Jesu segun satani nipa wi pe ati kowe re. Ephesians chapter 6 and verse 17. Efesori kefa ese iketa dinlogun. And take the helmet of salvation and the sword of the spirit, which is the word of God. Yes, imu asibori igbala ti demi ti se oro Olorun. The sword of the spirit, ida emi, which is the word of God, ti se oro Olorun. That is the thing that will make you to overcome the devil. O ti yo mu ko segun esu ni yi. That will make you to destroy the devil. O ni yo mu ko pa esu run. That every power of the devil you will overcome. Gbogbo agbara esu pata lo segun. Because you have the word of God. Nitori pe o ni oro Olorun. You are keeping the commandments of God. O si n pa ase Olorun mo. You are believing the promises of God. O n gba awon ileri Olorun gbo. Because of that, you overcome the devil. Nítorí èyí, ó ṣẹ́gun èṣù. Number 6, faith in Christ. Ẹkẹfà, ìgbàgbọ́ nínú Kristi. Faith in Christ. Ìgbàgbọ́ nínú Kristi. If we believe the Lord. Tí a bá gba Olúwa gbọ́. All things are possible for him that believeth. Ohun gbogbo ni ṣíṣe fún ẹni tí ó gbàgbọ́. The father of that demon possessed child said, Jesus, if you can do anything, please help me. Bàbá ọmọ tó ní ẹ̀mí èṣù ni wípé Jésù bí o bá lè ṣe ohunkóhun ràn mí lọ́wọ́. But Jesus said, if you can believe. Ṣùgbọ́n Jésù wípé bí ìwọ bá lè gbàgbọ́. All things are possible to him that believes. Ohun gbogbo ni ṣíṣe fún ẹni tí ó bá gbàgbọ́. Faith will quench all the fiery darts of the wicked one. Ìgbàgbọ́ ni yóò paná ọ̀pá iná ẹni bí ni. Ephesians chapter 6 and verse 16. Efesori kẹfà ẹsẹ kẹrìndínlógún. Above all, taking the shield of faith. Lékè gbogbo rẹ̀, ẹ mú apáta ìgbàgbọ́. Taking the shield of faith. Ẹ mú apáta ìgbàgbọ́. Where which he shall be able to quench all the fiery darts of the wicked. Nípa èyí tí ẹ̀yin ó lè máa fi paná gbogbo ọfà yín ẹni bí ni. The arrow that is coming from the witch. Ọfà tó ń wá láti ọ̀dọ̀ àjẹ́. It is the faith that will be able to quench it. Ìgbàgbọ́ náà ni yóò lè paná rẹ̀. If you don't have faith. Tí o kò bá ní ìgbàgbọ́. And you say, ah, they are coming, oh, they are coming, oh. O sì pé wọ́n tún ti dé, wọ́n ti dé, wọ́n ti dé. They are going to kill me. Wọ́n fẹ́ pa mí. I don't know what I will do. Mo ti mo le ṣe o. If you are talking unbelief. Tí o bá ń sọ̀rọ̀ àìgbàgbọ́. The arrow will catch you. Ọfà náà yóò gun ọ. If you are saying they have come. Mo sọ pé wọ́n ti dé. This is what they did to my father. Ohun tó ń ṣe sí bàbá mi náà nìyẹn. This is what they did to my grandmother. Ohun tó ń ṣojú ìyá mi àgbàrí nìyẹn. Look at them, they are coming again. Ẹgbẹ̀gbà mi lọ́wọ́ àwọn ọmọ tó ti dé o. If you don't have faith, their arrow will catch you. Tí o kò bá ní ìgbàgbọ́, ọfà wọn yóò gun ọ. If a man stands with something in your front and then he's trying to curse you. Bí ọkùnrin kan bá mú ìwo dání níwájú rẹ̀ tó fẹ́ fi ọ́ ré. And you don't have faith. Tí o kò sì ní ìgbàgbọ́. And you don't believe God. Tí o kò gba Olúwa gbọ́. And you are trembling before the herbalist. Tí o wá ń wárìrì níwájú babaláwo. They are saying they have crossed me. Bẹ́ẹ̀ ni wọ́n ti fi mí gègé. They have said I will not marry. Wọ́n ti ń wò ní lọ́kọ̀ wò ní láyà láyé mi. They have said I will not have children. Wọ́n ti ń wò ní bímọ ntẹ̀mí. If you don't have faith, their incantation will catch you. Tí o kò bá ní ìgbàgbọ́, ọ̀pọ̀ tàbí ògèdè wọn yóò mú ọ. If you dream in the night. Tó bá lálà lóru. And you see them pursuing you. Tó wá rí wọn tí wọ́n lé ọ. And then they pointed at you and said you will never make progress. Tó wá tọ́ka sí ọ pé láì ò ní sórí ire. You wake up and you begin to talk unbelief. Tó bá jí tó bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ àìgbàgbọ́. And you say, well, they said they will not allow me to make progress. Bẹ́ẹ̀ni wọ́n ti ní wọn ò ní jẹ́ ní tẹ̀síwájú ntẹ̀mí o. If you don't have faith, that thing will catch you. Tí o kò bá ní ìgbàgbọ́, òun náà yóò nípa lórí rẹ. But if you take the shield of faith. Tó bá mú apáta ìgbàgbọ́. If you say, I will not remain sick, I will be well. Tó bá wí pé wọn ò ní jókòó sínú àìsàn mi, ara mi yóò yá. Their power will not touch me, I'm a child of God. Agbára wọn ò lè ràn mí rárá torí pé ọmọ Ọlọ́run ni mí. My life is sealed with Christ in God. A ti fi ẹ̀mí tàbí ìyè mi pamọ́ nínú Kristi ni Ọlọ́run. No weapon that is fashioned against me shall prosper. Kò sí ìjà kan tí wọ́n ṣe sí mi tí yóò ṣe rere. The Lord is my shepherd, I shall not want. Olúwa ni olùṣọ́àgùtàn mi, èmi kì yóò ṣe aláìní. They will appear before me one time, they will fall before me seven times. Tí wọ́n bá bàrán níwájú mi lẹ́ẹ̀kan ṣoṣo, ẹ̀ẹ́mẹ́jì ọ̀tọ̀tọ̀ ni wọ́n mọ ṣubú lógún. I will be head, I will never be tail. Orí ni wọ́n jẹ, wọ́n ní jẹ́ ìrù. The Lord will be with me, he will never forsake me. Olúwa yóò wà pẹ̀lú mi, kò ní kàn mí sílẹ̀ láéláé. I will not fear what man shall do unto me. Èmi kì yóò bẹ̀rù kí ni ènìyàn lè ṣe sí mi. I will tread upon serpents and scorpions. Wọ́n tẹ ijọ àti àkeke mọ́lẹ̀. And over all the power of the enemy. Àti lórí gbogbo agbára ọ̀tá. Nothing shall by any means hurt me. Kò sí ohun kan bó ti wù kó rí tí yóò kan lára mi. Verse 7 is a prayer of authority. Ìkeje sì ni àdúrà àṣẹ. Matthew chapter 18. Matthew orí kejìdínlógún. Verse 18. Ẹsẹ̀ kejìdínlógún. Verily I say unto you, whatsoever you shall bind on earth shall be bound in heaven, and whatsoever you shall loose on earth shall be loosed in heaven. Lóòótọ́ ni mo wí fún yín.
That means whatever you reject on earth is rejected in heaven. I reject sickness here on earth, it's rejected in heaven. I reject bad luck here on earth, it's rejected in heaven. All that herbalists have said, all that the incantations have said, I reject it, they are not for me, and heaven confirms it, they are not for me. Ohun gbogbo ti baba lawo ni so bo tin pegere to npo fun mi ko lo nba wi mo ko laye yi ako Olorun ko. In the dream they said the woman is going to die while she's trying to give birth, we reject it and it's rejected in heaven. Loju ala won ti so pe obirin to loyun yan to ba fe bimo ko ni le bi yo ku sibe ako laye yi a o si ko Olorun. In the family they said women never get married in that family except they are just fooling about and committing immorality, but if they want to marry, the marriage will never work. That's in their family. I'm not in the family of God. I reject it on earth, it's rejected in heaven. Ninu ebi ti mo ti wa won ti wi pe ni ti wa o a o le se gbeyawo pe bi aja lo ma se kaakiri teni ba da lasa lati e ti ni loko yo kan ri pe ko ni lojutu ni ebi ti won ni won so yen omo Olorun ni mo wa nu ebi Olorun mo ko laye ati ko Olorun. The devil is going before you. Bi esu ba ti le nlo niwaju re. Before you get to that place of war. Ko to de bi ise ni. He has already got there and scattered everything. O ti de be saji re o ti da gbogbo re. By the time you get there they said, well, we are very sorry. Nigba to wa de be won ni ajo o se wa laanu o. If you are getting to the market. Bo ba nlo soja. Before you get there he's there. Ko to de be o ti saju re. You cannot sell. O ko le ri nkan kan ta. If you want to go and see something. Bo ba be lo wo nkan. Before you get there he has run ahead, he has got there. Every time you want to do something good, it's always getting there to scatter it before you get there. You bind him on earth like you bind a dog, like you tie a chicken or hen, like you tie it down, like you tie a goat, you tie it down so that it will not eat what you are putting in the sun. You see that the devil is always going before you to go and scatter your word. You bind the devil. You bind the demons. You bind those evil powers. Whatsoever you bind on earth is bound in heaven. That means there are two ropes binding the devil on your behalf. You yourself, you bind that thing. And then there is a greater rope in heaven, they bind that thing for you. Now you bind that devil, now you can go to the place of work, he will not get there before you. You cannot go to your market, he will not get there before you. You cannot go and plan your marriage, he will not get there before you. We can bind that devil. He can destroy the works of the devil. His purpose, the Son of God, is manifested. That he might destroy the works of the devil. But notice that prayer of authority I put as number 7. I put repentance as number 1. You know, there are people that they just rise up and they begin to pray. They cancel number 1. They cancel number 2. They even cancel number 3. They cancel number 4. They cancel number 5. They cancel number 6. They just rise up and they begin to bind. They start from number 7. No wonder the thing has not been bound. You first of all check up in your life to make sure there is no sin, to make sure you are born again, make sure you are a child of God. No sin in your heart, no sin in your hand, then you are ready and there is no sickness that can stand before you. I believe God is still answering prayer. Do you believe God is still answering prayer? Talk to the Lord in prayer. Remember that the Lord wants to destroy the works of the devil. Why don't you check up if there is sin in your life? Why don't you check up if you have repented? Why don't you check up if you are holy? Why don't you check up if you are still a liar? Why don't you check up if you are still adulterer? Why don't you check up if you are still a thief?
In Jesus' name we pray. Ni oruko Jesu ni agbadura. In Jesus' name we pray. Ni oruko Jesu ni agbadura. If you want all the works of the devil to be destroyed, bi o ba fe ka pa gbogbo ise isoro, it's very simple. Ororun. But you must take that first step in your life. Ṣùgbọ́n o gbọ́dọ̀ gbé ìgbésẹ̀ àkọ́kọ́ yìí nínú ayé rẹ. You check up and there is still sin in your life. Bí o bá wọnú ayé rẹ tó rí pé ẹ̀ṣẹ̀ wà níbẹ̀ síbẹ̀. You must repent of the sin. O gbọ́dọ̀ ronúpìwàdà kúrò nínú ẹ̀ṣẹ̀ náà. Fasting alone will not take the works of the devil away if you don't repent. Àwẹ̀ gbígbà nìkan kò lè mú iṣẹ́ èṣù kúrò bí o kò bá ronúpìwàdà. If you know you are still a sinner. Bí o bá mọ̀ pé o jẹ́ ẹlẹ́ṣẹ̀ síbẹ̀. I want you to intelligently listen to what I am saying. Mo fẹ́ kó fi làákàyè tẹ́tí sí ohun tí mò ń sọ. Sin in your life. Bí ẹ̀ṣẹ̀ bá ń bẹ nínú ayé rẹ. You can have the victory if you will repent of sin. O lè ní ìṣẹ́gun náà bó bá ronúpìwàdà kúrò nínú ẹ̀ṣẹ̀ rẹ. Wherever you are now. Níbikíbi tí ó wù kí o wà báyìí. I want you to have the victory today. Mo fẹ́ kí o ní ìṣẹ́gun náà lónìí. If you want to have the victory. Bí o bá fẹ́ gba ìṣẹ́gun náà. Be very sincere. Jẹ́ olóòótọ́. Repent of the sin in your life. Ronúpìwàdà kúrò nínú àwọn ẹ̀ṣẹ̀ tó wà nínú ayé rẹ. Because if I regard iniquity in my heart, the Lord will not hear me. Nítorí bí mo bá gba ẹ̀ṣẹ̀ láàyè ní àyà mi, Olúwa kì yóò gbọ́ ohùn mi. If now you want to give your life to Jesus Christ, bí o bá fẹ́ fi ayé rẹ fún Jésù Kristì ní ìsinyìí, you want to repent of your sins sincerely, o fẹ́ ronúpìwàdà tọkàntọkàn kúrò nínú ẹ̀ṣẹ̀ rẹ, and you want to come out of the sins in your life, o sì fẹ́ jáde kúrò nínú àwọn ẹ̀ṣẹ̀ tó wà nínú ayé rẹ. Wherever you are, I want you to please raise up your hand. Níbikíbi tó wù kí o wà, mo fẹ́ kí o jọ̀wọ́ na ọwọ́ rẹ sókè. You know there is sin in your life. O mọ̀ pé ẹ̀ṣẹ̀ wà nínú ayé rẹ. You are making up your mind that today you repent. Ṣùgbọ́n òun pinnu nínú ọkàn rẹ lónìí pé nísìnyí gan o ronúpìwàdà. Sincerely and wholeheartedly. Tọkàntọkàn pẹ̀lú òtítọ́ inú. You want to abandon, you want to forsake all the sins in your life. O fẹ́ kọ gbogbo ẹ̀ṣẹ̀ tó wà nínú ayé rẹ sílẹ̀ pátápátá. And also any sinful material at home, any sinful magazine at home, any sin partner, you are going to abandon them. Gbogbo àwọn ohun èlò tó sì jẹ́ ẹ̀ṣẹ̀, àwọn ìwé tó jẹ́ ẹ̀ṣẹ̀, gbogbo ká máa yan àlè pátá gbogbo rẹ̀ ló fẹ́ kọ̀ sílẹ̀ lónìí. Anything you know is simple, you want to abandon them. Ohunkóhun tó bá mọ̀ tó jẹ́ ẹ̀ṣẹ̀, ó pa wọ́n tí ó kọ̀ wọ́n sílẹ̀ pátápátá lónìí. Wherever you are, I want you to raise up your hand. Níbi tó wù kó wà, mo fẹ́ kí o nawọ́ rẹ sókè. Be very sincere about it. Jẹ́ olóòótọ́ nípa rẹ o. This is your chance. Àǹfààní rẹ rè o. To overcome the devil. Láti borí èṣù. This is your chance. Àǹfààní tirẹ̀ rè o. To have a new thing in your life. Láti ní ohun ọ̀tún náà This is your chance to leave the camp of the devil. Láti kúrò ní ibùdó èṣù.
Confess all those sins to the Lord Almighty. You decide. I will not continue in that sin. I will not continue in that sin. Tell the Lord right now. I will not continue in that sin. Lord, to forgive you. Believe that Jesus died for you on the cross of Calvary. Tell him to forgive you. Promise that you will not go back to them again. And believe that today you are saved. Today you are born again. That you will not continue to sin anymore. Your sins are forgiven. In Jesus' name we pray. Ni oruko Jesu ni agbadura. Bow your head and close your eyes as I pray for you. Almighty God, I thank you. You have called these people to salvation. And you have said, whosoever comes to you, you will not cast away. As they have come, I pray, receive them in Jesus' name. I pray you forgive all their sins. I pray that the joy of salvation will enter into them right now in Jesus' name. I pray that the power to go and sin no more will enter into them, the strength, the ability to fight against sin, to fight against Satan, to fight against immorality, and to be victorious will come into them right now in Jesus' name. I pray that the power to go and sin no more will enter into them, the strength, the ability to I pray you give them eternal life right now. Write their names in the book of life. Thank you because I know you have answered. In Jesus' name we pray. It is now time to remove sickness wherever sickness is found. To remove bad luck wherever bad luck is found. To remove barrenness wherever barrenness is found. To remove anything coming from the devil wherever it is. For this reason, for this purpose, the Son of God was manifested. That he might destroy the works of the devil. That he might destroy the works of the devil. You will not carry that problem back home. Whatever sickness you have in your body, lay your hand upon yourself. Remember, faith is the shield that will quench all the fiery darts of the wicked one. Once you say, yes, I believe. I believe that this is the end of my problem. And you will march out of this place in joy. You will march out of this place with conviction. You will march out of this place with assurance. That this sickness will not follow me home. Calamity will not follow
follow me home. Bad love will not follow me home. Here's the shield that quenches all the fiery darts of the wicked one. Father, in the name of Jesus, I pray for all the people. Anywhere there is sickness, anywhere there is pain, anywhere there is calamity, anywhere there is a problem, I pray, O Lord, touch them and set them free in Jesus' name. I pray, O Lord, these sicknesses that they have observed today, they will see them no more. They will feel them no more. They will not suffer these sicknesses anymore in Jesus' name. From the top of their head to the soles of their feet, I pray, set them free in Jesus' name. Amen. Amen.